ARC TV Bene. Oh yeah, ARC TV Nari oh. ARC TV. Iyan la to weda anu to lohun ni. ARC TV. Iyan ni lo asupa ni lo Bene ti wa. ARC tori pe tin ba ti ji lojumo kan tin ba wo ARC TV mi o ki mo bo se ma nse mi. ARC TV. O ya gbogbo un te ba fe se e lo ri ARC TV. Boya o fe se ko mo abi o fe se yawo o fe se wo le mo omo fe gbomi nira e lo ri ARC TV en temi lokunrin ati lobirin lomode ati lagba ati nibi kibi je ti nafani ati ma wo wa ARC TV ni ohun ni na re njo lowo lowo bayi fun gbogbo nkan te ba fe se e fe po lowo oja yin ni o e fe se gbogbo nkan te ba fe se sa e sa ti lo ri ARC TV en te de n wo mi pelu be se n wo ARC TV yen e ma gbe kuro nbe rara gbogbo awon kan te fe lati ri e ma ma ri o ma ma ba yin be emi gan funra mi be se n wo mi mi o kin wo ju ARC TV lo tin ba ji lojumo kan tin ba ti wo bayi afi bi pe alaafia mi de kan ni